Olódùmarè àṣebà rẹ̀ a tún jáde lọ lónìí àwa bẹ̀ ọ́ lórúkọ rẹ̀ gẹ́gẹ́ bá a ṣe mọ̀ ọ́ sí ẹni tó ń léwájú ẹ̀dá tó ń wà lẹ́yìn ẹ̀dá tó dẹ̀ tún dúró tì ní wá dúró tì wá lọ́sẹ̀ yìí má fi wá sílẹ̀ fún ìyàjẹ má jẹ́ kí agbára ọ̀tá ó ká wa má jẹ́ kí agbára ọ̀tá ó borí wa lọ́sẹ̀ yìí àwa tó ti dé sọ́dọ̀ rẹ̀ gbogbo ohun tó ń jẹ́ aburú ojú ọ̀nà gbogbo ohun tó ń jẹ́ aburú inú ilé yà wá ya èṣù kó o sì yà wá ya aburú wọ́n ní pressure ti wà gbà wá lọ́wọ́ pressure má jẹ́ kí pressure ó jẹ́ tèmi má jẹ́ kí pressure ó jẹ́ tiẹ̀ gẹ́gẹ́ bí Nàìjíríà ṣe wà yìí tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ pressure là ń bá káàkiri lákòókò yìí Ọlọ́run ọba o àwa bẹ̀ ọ́ bí pressure bá ń wà níwájú tó ń wà lẹ́yìn tó ń wà lọ́tún tó ń wà lósì wá yọ wá kúrò nínú ewu àwa ti jagun mọ́lú lọ́sẹ̀ yìí o aburú kọ̀ọ̀kan ò tún jẹ́ tiwa mọ́ ìbànújẹ́ ò jẹ́ tèmi àti ẹ̀ ó yá gbàdúrà lénìí ire o.